àforíjìí rẹ̀. Àti àforíjìí rẹ̀. Tó pọ̀. Tó pọ̀. Tó dàbí òkun. Tó dàbí òkun. Kí Ọlọ́run bá wa mú bá. Kí Ọlọ́run bá wa mú bá. Ìyá. Ìyá. Ìyá dáadáa. Ìyá dáadáa. Ìyá dáadáa. Ìyá dáadáa. Ìyá olóríire. Ìyá olóríire. Tó bí olóríire hun. Tó bí olóríire hun. Ọba. Ọba. Kábíyèsí. Kábíyèsí. Oníbà ẹkùn. Oní. Oníbà ẹkùn. Oníbà ẹkùn. Oníbà. Oníbà. Ẹkùn. Ẹkùn. Ike Ọlọ́run. Ike Ọlọ́run. Ọlọ́run bá ń bá wọn òbí wọn. Ọlọ́run bá ń bá wọn òbí wọn. Ìyá tó bí wọn. Ìyá tó bí wọn. Tá ń ṣàdúrà fún yìí. Tá ń ṣàdúrà fún yìí. Ìyá dáadáa ni. Ìyá dáadáa ni wọ́n. Ike Ọlọ́run. Ike Ọlọ́run. Ọlọ́run bá wá ṣe fún wọn. Ọlọ́run bá wá ṣe fún wọn. Ọlọ́run bá wa kẹ́ màmá ò ní bá. Màmá ò ní bá. Kábíyèsí jẹ́ kí a rí wọn pẹ́. Ọlọ́run bá wa ṣọ́ bàbá oníbà. Bàbá wọn kan mọ́ ṣe gbọ́ mọ́ sin. Ọlọ́run bá wa tẹ màmá oníbà. Kábíyèsí jẹ́ kí a rí wọn pẹ́. Ọlọ́run bá wa kẹ́ màmá oníbà. Ọlọ́run bá wa kẹ́ màmá oníbà. Kábíyèsí jẹ́ kí a rí wọn pẹ́. Ọlọ́run bá wa ṣọ́ bàbá oníbà. Bàbá wọn kan mọ́ ṣe gbọ́ mọ́ sin. Ọlọ́run bá wa kẹ́ màmá oníbà. Kábíyèsí jẹ́ kí a rí wọn pẹ́. Kábíyèsí jẹ́ kí a rí wọn pẹ́. Ọlọ́run bá wa ṣọ́ bàbá oníbà. Bàbá wọn kan má ṣe gbọ́ mọ́ sí. Ọlọ́run bá wa kẹ́ màmá oníbà. Kábíyèsí jẹ́ kí a rí wọn pẹ́. Bàbá oníbà.
Adua nla ni. Mama ya je wa ladua. Mama ya wa je wa ladua. Aba la je wa ladua si. Awa la je mama ya ladua. Kasa dua fun. Kasa dua fun wa. Ri anabi sallallahu alaihi wasallam. Anabi ni zama tal insanu qata'a ani wa amaluhu illa min salasin. Tiyan ba ku gbogbo ise to se gbogbo nkan to se laye atalo atabo re ato ijoko ati didi re gbogbo e yo pa leyin gbogbo e yo para leyin re gbogbo ise to se laye alo re abo re yo para leyin re igunke isokale ijoko idise gbogbo e yo tan gbogbo e yo tan koni ri mo illa min salasin aya bi kan meta kan sadakatun jariyatun Sara ti o lopin Sara kan mo nbe ti en ba se ti pe tayo fi tan yo wa o Sara kan be le yan ba se tayo fi tan yo wa ti o mo tu ku tan ti yan mo je leyin ku yan teyan ba tu ku tan eyan tu mo je leyin ku yan awon kan meta ta na bi pe ka yi o ni ohun yo se ku leyin ku yan awon kan meta ta na bi pe ka yi ni o se ku leyin ku yan sadaka tun jari ya tun Sara ti ko Sara ti n lo gbere ti o nigba ti o pin iyen la baba wa nle yi ma n fo mo foko lai ni gbowo lowo iyen la baba wa nle yi ma fi omo foko lai gbowo lowo baba ma njo o gba won iya to bi awa yi yawo Sara ni won ki se obinrin ti oko re ko lu si pe mo fe fe o won kan so fun pe lagbaja n ta fe fi ese ni o de gba be lagbaja n ta fe fi ese re o de gba be mi o si mo taye fi baje loni iyen ni o si mo taye fi baje loni sadaka tun jari ya tu o po o po ti e ba ronu si dada won gan ni ke yan o gbegi ki eso re mo yo ni odo dun kawon yan ma se kini o kan ma jafani kawon yan ma jafani re ara re na ni sadaka tun jari ya tu yan le kan wo ki ah ile ke wi je ba won wo ki ba won tun ko imi ko ko ba won ni ka se ba yin ko e ko bayi ti o wa tayo fitan ara re nanu mo olohun mo se kini idira mi jojo tin ba ku ki ma gba esan re laliki a mo saraka jari atu ara re nanu asaka nanu asaranu ti epin ti ma nlo gbere e ba fun yan su ti to wa ti la o ti tananu ti ma fun yan loje ta ti je o ti tananu yo ya igbe danu so awon bi kiyan gbe kanga bo wo awon kan ti tan yo ke je nse ona yi kayi ma lo wa se ona yen ko wa da titi re mi olohun mo se ona yi nitori ara mi nitori ti o tin ba ku ki ma gba esan re lo o soro jari atun na awon esan ti tan nu sara ti tan ti pari awon ile mo yun tafawbi abi imakan teyan koyan tawon eyan fi nsanfani ti e ba lo wo account balance esan re babalagbaji nisin o yo ti fe faya ewo iye ntan kon ke wulaye oro ise re dabi oro awon gnd ni awon lo so ma awon gnd Àwọn ológun jẹ́ ẹlẹ́dìyẹn. Tọ́ máa ń ta ogun káàkiri. Tó bá mú yàn lọ. Síbẹ̀ tó mú yàn wẹ́gbẹ́. Tóun náà ń tógun. Wọ́n máa fún ọ lówó tiẹ tó ti jẹ́. Arabẹ̀tẹ́lẹ̀. Wọ́n tún máa fún ọ lówó ẹni tó mú wá yẹn. Wọ́n tún máa fún ọ ní owó ẹni tó mú wá ṣiṣẹ́. Ẹni tó mú ẹ náà máa gbowó. Wọ́n tún gbé ẹni yẹn sórí àkáǹtì rẹ. Wọ́n tún máa gbowó kún owó tó ń gbà tẹ́lẹ̀. Ẹni tó mú ẹ náà tó ń bá múyàn wá. Òun náà máa gbowó lọ. Wọ́n sórí owó ẹnì kíní tó mú wá, owó ẹnì kejì tóun náà mọ́ ẹnìkan wá. Ẹni tó mú ẹ náà tó ń bá múyàn wá. Wọ́n máa fún ọ lówó tiẹ̀ náà. Wọ́n ṣe bí ẹ̀san ọlọ́run ni. Kódà tó bá yẹ pé ẹ̀san ọmọ kéwú tèmi nìkan kọ́ náà fẹ́ fún wọn alágbàjì. Sé kò ti pọ̀jù. Kí mi nìkan. Àǹfààní kan. Tí mo kéré yẹn yìí. Pé kí á kémi nìkan. Tọ́ ẹ bá àǹfààní kan ni sé kò ti pọ̀jù.
awo ile mu yun tafawo bi ta nabi wi ni mo fe tu de be o nti anabi wi la ba fe tu de be e wa wo kan na fe fun ba lagba ji ni esan iye omo kewuti baba bandele agba tana baba la mi gutana ko baba la mi gutana baba la be fun ni iye esan omo kewuti mo ko kamati soto mo omo kewu kamati soto omo omo kewu kamati soto romo domo e wo awon ati baku yen e wo ati baku Mo se lo. Awo ile mu yun tafa obi. Abi mo te yan fi sanfani laye tawon yan jafani e. Abi mo te fi sanfani laye tawon yan jafani re yi. Awo wala din sole hin ye de hulawo. Abi o mo re. Tin sadua foku. Mo ngba duahu. Wala do sole omo to ba da tin sada fun ya re ati abare pe ah olohun ba nke abare ba ke ya mi ara ba nke abare ba ke ya mi won gba yun na wole meje tanu meji ninu e ti baba to ti iya to bi oni bayi ni ikanu e Sorakatu jari atu ni sara ti epin eni to ran yan ni haji Olorun ba wa ke mama oni ba abi si je ki ari won pe Olorun ba wa so baba oni ba mama won kan ma se bo ma se Olorun ba wa ke mama oni ba abi si je ki ari won pe Oh,
ti afalai more afalai more se mi de tata wa ka yen se baba imo tin wa e omo yi fejo esun mi omo kekere yen asuma omo yan omo keke je mo bo ki won so lori life ko da omo keke omo keke o se yan je o o se yan je o awa na kere ri o ana awa na kere ri o a se mo ye en to yan wa je won si mo ye en to yan wa je ti won gbesen lo ti won gbesen lo ni jo ti ma fe gba esan iyan je ti yan si benikan o ni ro pe o ke account o ma read ni account yi ma read ni i ma eat i ma eat se yi da read eat i ma read ni i ma read ni i ma po si i ma po si jo to ji 1000 iyan 1000 ni wo ji jo to fe gbere pada yo to ko ja 1000 je pe owo eniyan o read la account re owo eniyan o read la account re so mo o mo be in my eat o le para njo ti okay 1000 naira ni 1987 1000 naira ni 1987 o ra moto won ra moto passat ni 1700 naira won ra moto passat ni 1700 naira ni 1987 ni 1987 89 moto 1500 naira wa moto 1500 naira wa ita fin te ge ti o to ko to wo to fin je raja te wa nisin ko to wo le fin je raja te wa nisin wa kisi wa leyi wo na won ba won le lori ba won to ba ji 2000 yen loni in the next 10 years in the next 10 years 25 years add the 2 billion in to be loose inu yo wa dun ogan Kogun be kan roju mo yan je. O me kere o se yan je. Emi o like gan ba yen. Awo like gan ba yen. Shitin lo mo ndu afaju. Emi enija. Ah be enija. Pelu eni gankan. Shitin. Abo kusi be ni o. Enigba. Mo lo mi le kan yen. O da gbo condition mi ru. O da gbo condition afaru. Lo stop e. Mama so fun yin pe ke je alaanu fun amo keke arin yin. O ni ka je alaanu fun amo keke arin wa. Mo le royin yin lojo la pe ngba ta nbe le keu awon afayi ni ma ntoju wa. Ngba ta nbe le keu awon afayi ni ma ntoju wa. E ma mo ngba won ko. Ka ma ngba won ko. E ma ran won se torutoru. Ka ma ran won se torutoru. Wo fun are gan o le so pe aso ti jeun ni, I mean ti jeun ni. Ti jeun ni. Mo bo. Wa rin lo ta mo fun are ko lara bo lara be akara ti bread wa ti ti wota. Ko fun ti e ko je joko bayi ko mo je ko mo je pa ko ma ki eni ma ko disi ni ma ntoju mi bi baba ati omo ba ni to ba lo laye ko ni gbagbe to ba lo laye ko ni gbagbe re iyen ma nsasele iyen ma nsasele ni ai ba mo ti wo na fokan si o le mo yani bo se fokan si bo se ru nkan o le ma ri be mo bo se ro kan o le ma ri be mo o target re o le se taye je bi target adun target ni target jilo anbe target re o le miss o bo se foju won baye re o se lo o le ma ri be mo o bo se foju won baye re se lo o le ma ri be mo awon ke wa bi Abani ga wa bi. Awon oro ta wa da yi. Awon oro ti won da yi. Awon ta wa mo sadu abuga. Ale ko lo ta je keyin sori re. Awon sori re. Awon sori re. Ase roni. Ase roni. O fi alquran bura. Awon to bura ko ba. Awon so ba mo ni kan pe. Teyin ba ti sori re, awon sori re. Teyin ba ti sori re, awon awon ro sori re. Okay ma gboju bo de n pi camera o emi nsa da fun mama to bi obo ni ba lowo ni o okay oro ye wo be ni mo se ri eyen emi like ki re ti mo fe ba ja ki ma lo ke e o di ba ti ba pari nsa re ti bo time yen ni o ti bo time yen ni ajade nbe a wole ajade nbe a mo se a wole nbe ajade nbe ni ba fe fagun to be kan aye mo je ba so be ko na ro ko sara igba yen kan gbe kan Benusi camera gbe ko bi o le ba hun emi nsa da fun iya wa to bi obo oniba ni
ta sore fun wa to e ti ra si dupe ore yo gba mi e ba ti dupe ore yo gba mi si to wa ri ge o fe gbenu si kin gbe lo sori yomi ibi to wa yi na agidigbo ni o agidigbo ni emi na emi to ri ore ori yomi ni mi o ore ori yomi na wa fa ntori yomi ya ko se fun o yin se fun bi yo nta ko ori yomi so bi a bo se gbenu si ki camera o me eh I'm an Nigerian boy. Do you see, Lily? Do you see, I'm an Nigerian boy. I'm an Nigerian boy. Am I your monkey, Jama? Come on, you're a Jama. Monkey, Jama. I know, my youth is singing. I know, my youth is singing. You want someone silly, cute. Oh, my, no, okay. Actually. Oh, my team, about Kala Renko, to Battle on Pire, Coke, Kiran School, Onda. The movie on, eh? Mokaripe, Babarioni, Yarioni. I wonder to have a dog a be racy. I don't have a dog a be racy. One be one basso. Avan basso. Abby, you may say, I don't come never. So, Sani, Kosako, Mokarono, and I get seminum while he buy. Most ve to kan tin balagbara so boyin di mo se di ayin sinsin in so yin di o ya mo so yin di e mo lo le yin a so di ba se da yin we ka ma lo le wa wallahi to ya ke be ko emi no olohun tin balagbara ki so yin di gangan nisin tayale ma ri nisin in so yin di ayin sinsin bi ga ti bi tekwinu bi ga de kun fire kun ma ye se kun fire kun amo oro eko processing oro eko processing ni o ebiyan lojo ka biyan lojo ke ma exist lojo nkan yo ni tojo ka biyan lojo ka loyan lojo eyan si le exist na lojo nkan yo ni tojo mo se mo like lati fun yan freedom to igbe kin fun yan freedom mo like kin city sanu eyan pe nun kun ton ni ti ma enjoy yi ara mo n ba so mo ni komo wori ni pe pa school re ni pa ilewe re ba fi si awon bo fi si yo wo secondary school ki mo tun ifo lega abi education ti mo se so un ba se so un abi mo so lo lowo ni o so lo lowo ni bi mi se ronu ba ba se ronu olorun ba plan be olorun ba plan re be nko en ti wo ro ki wa ran boye oni o ran wo en ti wo ro ko ran boye oni o wa ran wo o get you me e ma sabosi mo bi ti ma sabosi mo mi ta ba nlo niyan omo adugbo yin ni yo ko ma sanu e ni tori pe bo se riun o le paradi mamu wallahi o le di mamu o le tori pe oyan je ko aso da fa gba adugbo yin ọlọ tori pe oyan kọlọrun tori pe oyan je ko so de afa gba ladugo yin to si gboro ma gba fun ma je kọlọrun yiwo ti o o wa ri be ko ri be to gbe ati gbejo ti yin se gbenu si camera kai ma ri oju re to ke tin ba ti gbenu si nisin an yo ko ti o baba skelebe na si wa nbe ta lo ri yomi agidigbo wa ga yin baba yin o wa fejo yawo re sun ni o ni olongbo to fin da ilam ohun ni olongbo ti bi da ilam ohun re ati obinrin kan to nu afejo ko re sun Ahmadu kini ka ba Ahmadu aransan laransan o wa ti ya re won jo le mi pada won te le mo te pada le se mi won le mi ya re won ni mo lo bun aba mo lu laransan ni budin da go te mi e mo se e mo yan e je mo ka mo yan ma je mo o mo to bi baba wa kabiyesi o mo to bi baba wa kabiyesi oni ba ekun olorun ba wa kemo olorun ba wa kemo awa a tun se trust me a class a se so tun le class enikan mo tas ba nbe ogorun ka ti mokala la ma se o se ogorun ka ti mokala a ma se kun ita ti se boyi ya enikan Nikolomba wa fun.
ọgọrùn kan àti mọ́kànlá. Ọgọrùn kan àti mọ́kànlá. 111. 111. Kọ́lọ́hún lọ fún wọn nísìn kó máa rí pé nípasẹ̀ ọmọ mi ni ilé ìfidọ́dọ̀ mi. Nípasẹ̀ ọmọ mi ni ilé ìfidọ́dọ̀ mi. Ẹni tó lè rán èèyàn ogójì ni mọ́kà. Ẹni tó lè rán èèyàn ogójì ni mọ́kà. Wọ́n á nítorí ìyá àwọn làwọn fi ṣe. Wọ́n á nítorí ìyá àwọn làwọn fi ṣe. Àṣírí ẹ̀tún ni ó fẹ́ sálé bọ́ lọ́run ni ìwọ̀ ní bòsẹ̀. Àṣírí ẹ̀tún ni. Àṣírí ẹ̀tún ni. Bọ́lá ṣe máa ń ṣe nù. Bọ́lá ṣe máa ń ṣe nù. Nítorí pé ẹ̀wọ̀n ohun tóun náà ń gbọ́ rèé o. Ẹ̀wọ̀n tóun náà ń gbọ́ rèé. Ó ní dá fún ìyá rẹ̀. Ó ní dá fún ìyá rẹ̀ ní gbọ́. Ọlọ́run tó àṣírí jẹ náà ni. Ọlọ́run tó àṣírí jẹ náà ni. Ṣé ìgbésí ó fẹ́ pa òun ni? Wọ́n sì bá òun tí mo wá yóò dá. Àjọ ṣe lálẹ́ àná àmọ́ láàárọ̀ ìkùsírí. Ó fẹ́ pa ọlọ́run ni àní bò. Bó ṣe ń pa bọ́tínì rẹ̀ ń kò lọ́wọ́ rẹ̀. Ó fẹ́ gbé wọlé bọ́tínì yẹn. Sáárì wà máa dà kárò ìlà ọlọ́run ti máa ṣe. Ọlọ́run ṣe máa ń ṣe nù. Wá sí kanu. Wá sí kanu. Ẹ jẹ́ ò bá understand. Ẹ jẹ́ ò bá understand. Tó bá ń ṣe nǹkan tó ń escape ẹ̀. Tó bá ń ṣe nǹkan tó ń escape ẹ̀. Ọlọ́run ọkọ fi hàn mọ̀lẹ́kà. Ọlọ́run ọkọ fi hàn mọ̀lẹ́kà. Ọlọ́run ọkọ rí fúnra rẹ̀. Ọlọ́run ọkọ rí fúnra rẹ̀. Kò ní sọ̀rọ̀. Ẹ bilẹ̀. Èèyàn ni. Èèyàn ni. Òun ò ṣe bí èèyàn. Òun ò ṣe bí èèyàn. Tó bá tún wá ń ṣe lọ tó jáwọ́. Tó tún ṣe lọ tó jáwọ́. Wá yóò rí ìhìlì màláyì kata. Yóò fi àwọn màláyì ká. Pé ẹ̀yin náà wá wò. Ẹ̀yin náà wá wò. Ọmọkùnrin yìí. Tiláàni lórí. Tiláàni lórí. O tún wọ kúlọ́ọ̀bù lọ yìí. Yóò tún wá kásù ní bólíbàgì. Igbó. Igbó. Skúṣì. Láùdù. Kó lọ gbogbo ẹ ti wà nbẹ. Adégbádùn. Atúnlawọlé. Atúnlawọlé. Lọkùnlà. Bàtà rán mi ní kíní tí mo darí kíní mo ṣe ń bọ̀ báyìí mo pàdé àwọn kíní lánàá mi fèé mi lẹ́ẹ̀kí ní fúlàní kíní náà mi ti pẹ́. Ilé ẹjẹ pẹ́. Pẹ̀lẹ́. Àwọn tó mọ kíkà ó ṣeun. Ó ṣeun. Ọmọ rere. Àtùkù ló sì gbà. Ọlọ́run nìyà lórí ibú yìí ládùúrà bú tó ṣe. Ládùúrà bú tó ṣe yìí ojú tó gbowó sí. Tó bá wá sú ọlọ́run. Tó bá wá sú ọlọ́run. Wá yóò rí ìhìn náà sà. Yóò wá fi àwọn èèyàn. Ẹ wá wo. Ẹ wá wo. Owó ló ṣẹlẹ̀ yìí. Ó yá ọgọ́rùn-ún kan àti mọ́kànlá. Ọgọ́rùn-ún kan àti mọ́kànlá. Wọ́n ní kó lídìí wa bí sún ẹyá wa fáyé. Bye-bye.
Yeah.
What?
Tori ya kan mo ma duro lati ki a mo ki duro
On a tori ya, kan mo ma ro lali giama ko eduro. Ona wa won ti ya nisi. Ona wa won ti ya nisi laye. O ma nda obi duro tori omo na. O ma nda obi duro tori omo na. Won to ma rese. Won to ma rese. Nteyan ba nse laye. Nteyan ba nse laye. Won bi sese fa mo bi Olorun. Ni won bi sese fa mo bi Olorun. Iware laye. Iware laye. Àwọn òbí rẹ̀ ó máa jẹ́ lọ́rùn. Àwọn òbí rẹ̀ ó máa jẹ́ lọ́rùn. Àdìsá ní bí Muhammad. Àdìsá ní bí Muhammad. Téèyàn bá kú ńkọ̀tọ́ àánì wà àmọ́lò ilá mi ṣàlàsì. Gbogbo nǹkan ló máa stọ́ọ̀pù. Gbogbo nǹkan ló máa stọ́ọ̀pù téèyàn bá ti kú. Alẹ̀ ń wá. Gbogbo nǹkan ló máa stọ́ọ̀pù. Gbogbo nǹkan ló máa stọ́ọ̀pù téèyàn bá ti kú. Àfi nǹkan mẹ́ta. Àfi nǹkan mẹ́ta. Òun náà laka yìí. Sàárà téèyàn ṣe tí ò lópin. Sàárà téèyàn ṣe tí ò lópin. Tí nkìtọ́ wò bá. Tí nkìtọ́ wò bá. Ìgbìyànjú kìtọ́. Kùránì tí mo rà yìí. Kùránì tí mo rà yìí. Ládàá rẹ̀. Ládàá rẹ̀. Àwọn òbí mi mo fún. Àwọn òbí mi mo fún. Wá fún ẹnìkan kùránì yẹn ni wá fi kùránì yẹn kéwú. Ó fi wá máa kéwú. Ó fi máa kéwú. Nǹkan kan yẹn sọnù fọlọ́hún. Nǹkan kan yẹn sọnù fọlọ́hún. Gbogbo àwọn tíra tó máa ń pín níbi òkú tó jọ pé tíra tíra tán ṣe níbi òkú. Tíra tán ṣe níbi òkú. Tẹ́nìkan bá kú tí wọ́n ṣe àwọn kọ́ ìdátù. Tí wọ́n ṣe kọ́ ìdátù Bàgádì. Tí wọ́n ha Kùránì. Tí wọ́n ha Kùránì. Tọ́ bá fún ẹni tọ́ bá fún yàn tó ń tọ̀ ń tọ́ fi kọ́ kéwú tó sì mọ́. Tọ́ fún yàn tó tọ́ fi kéwú tó sì mọ́ kéwú náà. Tí wọ́n ń fi tí wọ́n ń jẹ àǹfààní kéwù yẹn lónìí. Tí wọ́n ń jẹ àǹfààní kéwù yẹn lónìí. Kùránì tó fi kéwù láti 1990 yẹn. Kùránì tó fi kéwù láti 1990 yẹn. Ládàá ibi tó fẹ́ kó máa lọ kò ní stop. Ládàá ibi tó fẹ́ kó máa lọ kò ní dúró. Ìtúrí táwọn èèyàn fi máa ń tẹ Kùránì nù tẹ Kùránì tẹ tíra. Kùránì tẹ síra. Ìṣègùn yẹn afẹ́fẹ́ ti tíra fún pé ẹnìkan kú kó á lọ máa tẹ àwọn. Isi mi wèrè kan yájálálùtù kínníkà tó bá mú òkú rẹ̀ àwọn bẹ̀rẹ̀ lù pé. Tó bá mú òkú rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ lù panu sáré. Nítorí yájálálùtù tí wọ́n mọ̀ rẹ̀ kọ sínú tíra àwọn làwọn ẹlẹ́nìkẹ́ tó ní wọ́n yí yọ. Òun làwọn ẹlẹ́nìkẹ́ tó ní wọ́n yí yìí. Wọ́n yí orí bàbá rẹ̀ nínú sáré. Wọ́n yí orí bàbá rẹ̀ nínú sáré pẹ̀lú ìyá. Torí pé ẹ̀yin náà lè sọ pé ẹ dedicate ẹ̀ fún òkú. Òkú yóò sì máa gbà. Òkú yóò sì máa gbà títí láyéláyé ni. Gbogbo tí àwọn afẹ́ dedicate fókù kó wò dáadáa torí yóò mọ̀ lọ bá. Torí yóò mọ̀ lọ bá. Inú tíra táwọn afá kọ wa. Inú tíra táwọn afá kọ wa. Màá sọ màá ráìsẹ̀. Àwọn bó sọ màá ráìsẹ̀ ní láńpẹ́. Inú tíra táwọn afá kọ wa. Kẹ́lẹ̀ mọ̀ gbèsè aláǹbó kù. Kẹ́lẹ̀ mọ̀ gbèsè aláǹbó kù. Gbogbo ń tọ́ba oní Bàbá Kábíyèsí ọba oníbà tí wọ́n ṣe fún torí ìyá wọn ó ń débẹ̀ o. Ó ń débẹ̀ o. Ká máa gbọ́. Ká máa gbọ́. Ọjà kan wà wọ́n máa ń nájà yẹn. Ọjà kan wà wọ́n máa ń ná. Ẹ̀ka lọ́dún náà máa ń ná. Ẹ̀ka lọ́dún náà máa ń ná ọjà yẹn. Tẹ́ ń gbọ́. Ẹ̀ka lọ́dún. Ẹ̀ka lọ́dún náà máa ń ná ọjà yẹn. Bí kan sọ pé ọjà táwọn. Tọ́mọdálẹ̀ ní Nàìjíríà náà kíníkà wẹ́fíà. Wẹ́fíà. Wọ́n máa ń ná lọ́dún kan. Wọ́n máa ń ná ní ọdún kan. Ó sì ní ọgbà. Ó sì ní ọgbà. Tó tóbi gan. Tó tóbi gan. Ó sì ní géètì. Ó sì ní géètì. Wọ́n máa ń tìpa. Wọ́n máa ń tìpa. Wọ́n máa ń ná ọjà yìí lọ́dún yìí. Wọ́n máa ń ná ọjà yìí lọ́dún yìí. Ìyá kan wá mú ọmọ rẹ̀ lọ sí. Ìyá kan mú ọmọ rẹ̀ lọ sínú ọjà. Fàdọ́là ani o. Àdọ́là àníhà kò bá rí ọmọ rẹ̀ nù. Kò bá rí ọmọ rẹ̀ máa ó sọ ọmọ rẹ̀ nù. Nígbà ń wá nínú ọjà. So máa dédé ìṣẹ́jú tán fi máa ń fẹ́ ti ilẹ̀kùn ọjà tuntun. Dédé ìṣẹ́jú tán fi máa ń ti ilẹ̀kùn ọjà tuntun yẹn. Lọ́dọ̀ wa ń bì. Lọ́dọ̀ wa ń bì yìí. Sọ pé tó bá fẹ́ lé sí wọn nígbà wọn á ní kẹ́lẹ́ mọ̀dé sọ kí ni kán bọ́ sí ẹnu Nígbà sunkún káàkiri. Wọ́n wá ọmọ yìí oṣù méjì mẹ́ta wọn ò rí àbótijáde inú ọgbà ni. Àbótijáde inú ọgbà ni. Gbogbo ọgbà ọjà yẹn ni wọ́n tún wò ọmọ yẹn. Gbogbo ọgbà inú ọjà yẹn ni wọ́n tún wò rí ọmọ yẹn. Ìgbà tó wá wá bí oṣù méjì tí wọ́n rí. Ìgbà tó wá bí oṣù méjì tí wọ́n rí. Wọ́n ní kò ká máa ṣe sàárà fún. Wọ́n ní ká máa ṣe sàárà fún. Bóyá ó ti kú ni.
Il y a un peu de temps. Oh ma dia wa uza toro bara awon mala atawon ti ese mala atawon ti ese mala derenjuma derenjuma loni alami si loni alami si lorujima lorujima wa basiri wa basiri derenjuma derenjuma lorinbi lorinbi juma o ma ya juma ya lero yi pe awon kan won fe ran se sawon oku won lero wi pe awon kan won fe ran se ti awon oku won lorun tawon oku won gba ti won gba ounje ti won je tawon oku won gba ti won je lero be lero be yo ba won so ba wa bon se joko ah baba ni ah ene ake won aba wa mi masa ake won aba wa mi masa mo bo wa sori ejo ko si je ro mo bo wa sori ejo ko je ori anabi o ma ke o le me ma ko pe ni o ake aba mi masa ake aba mi masa ori anabi e da ko ni wa n ki afa mo le fe ri foro kan baba won bo wa baba baba I'm going to go to the house. Omo si baba ni. Ka lo je ka ri pe. O tun wa jana wa. Ka ma gbo mo lowo wa. Ka lo je ke mi yo gusa. Amen ayo Allah. Nu e ko to ye ko wa ni mo nda won mo wa. Ninu e ko to ko wa fara ba na nda wa na. Ka lo je ka ri pe sa. Amen ayo Allah. On ba wa omo iti won ori njo la mi si ni lori omo ri derenjuma ilori ko jolu kankan nipa esin ni so pe lu mi o lesin o ah so pe lu mi o lesin o ko cho wa ni bi yi igbe esin lori ju mi igbe esin lori ni bi o dabi 100% ni 100% ni igbe esin lori ni lu yi 100% ni ẹnu kọnà ló ti mọ pàdé àwọn mọ́là derenjuma bẹ́ẹ̀ wọ́n ti mọ wọ ilé onílé sílé bẹ́ẹ̀ ni wọ́n ti mọ fún ọ ní oúnjẹ ọlọ́mọ akẹ́wàá ń fọlọ́wọ́sọ ọmọ ń gbà wá húsà kan lálejò awúsà yẹn mọ kéwú àwọn àbáwọn máa ń wúlà ní báyìí ó ga Imawola ni gororo bayi. A de fi yo bayi nani. Imanjo ko gabari. O ti ku bayi. Ko ngba to ku tan. Awon mo re tun wale wa ni agbaji. Igba ti baba yi ku tan awon ma bayi n wale wa lagbaji le basare. Baba mo bulo solo ba ke won. Baba mo bulo solo ba ke won. Eyin wo ni daru. Won ni gbagbo ninu adura pupo. Olorun de fi ba won lo. Olorun de fi ba won lo. Ọmọ ń pa Hausa yẹn lé bí ìgbà tí ọba lọ ní bọ̀ ni o. Ọmọ ń pa Hausa yẹn lé bí àpọ̀ bà lọ ní bọ̀ ni. Wọ́n wà ní kí gbogbo akábọ́ síwájú kan máa gbàdúrà. Wọ́n ní kí gbogbo akábọ́ síwájú kan máa gbàdúrà. Àfa Túnde ńkọ́. Àfa Lare. Àfa Amadu. Àfa Mustapha. Àfa Muhammadu. Àfa Lati. Gbogbo ọlọ́mọ. Àbá lọ́mọ pátá. Kò sí rí ná. Ó mọ. Yaja ti kewu. Lẹ́gbàá ti kírun tẹ́yìn. Olùmọ̀kẹ́ ó tún bà lọ. Tí ó ti dákẹ́. Tí ó mọ̀ ká ọgbẹ́ lọ. Derenjuma. Sa on fe ilorin gba awon ka na gbe fun wa ke Sara man boku. Iya dadi wa. Yami la man ke won.
tobi tobi baba wa tobi baba kọlọn baba ke won amen kọlọn baba ke won kọlọn baba ke won kọlọn baba ke won won gbianju awon gbianju gan won gbianju gan won de se ra fun won de se dada ba afa njo la misi njo la misi won wa ru amala won ru amala Allah, et toi, tu as dit, oh, ma chouette, ou une danse, oh, vego. Oh, vego. Oh, ou en ton père, et toi, tu as dit, oh, tu vas. Oh, vego, la loi, nous en sommes. Calibre, mini, estate, ma soeur, à Bible, le jour. On a bien cru. Oh, y'a, oui, ni, oh, la caille. Moutin, get here. So, in the way, tu as dit, n'est-ce pas, moi, je vais te dire, je vais te dire, on y va, rudeness, là. On père, sorry, et toi, tu as le père, oh, wow, ouais. On s'en close in here. Oh, go. Oh, go, Sumani. Oh, funny bad midi. Oh, my God, don't all right. Me, this is how you're going to get in your chimney. No matter how much you're going to get into my mama. My estate is in a kind. If I get in, can you do that? No, you say, put it down. Say, put it down. Cloversely. No matter near, on buying told you, Losoro, only when you will get cloversely. What's Sumani? What's Bani? No, to me, the logic that. To ba na loju mi no ba na loju afa it is my correct lovina afa ma correct lovina e mo le ma be ko de afa le ma be le ko de kilo se fo tori mo ke o eni ti o na loju mi o mo ke ndo mo fe se o se kini o right mo se le fiyan ji yawo di o se le fiyan je o yawo di o ma le gbadi e yan mo boya mo gbadi e se me awon odi mo gbadi e ni I'm going to go to the Wambi. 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 I'm going to Mawa, avant chez Iben de Ni Ladara. Avant chez Iben de Ladara. Bien, Missa, la Missi. Mon père, gambe. Maman, père, gambe. Maman, tu vois, n'a rien de dit, on joue quand on mange l'homme. Maman, tu vois, n'a rien de dit, on joue quand on mange l'homme. 1:30. 1:30. 12:30. Tu m'as dit, sors de la vie, tu m'as calé. Tu m'as pas dit, y'a un tabac, tu l'as con. Tout le monde est, tu l'as con. On est, tu l'as con. On m'a dit, mon bon. On m'a pas un bambo. Yami. One yara. Mo smoke won ti de amalaye sibe. O ti de amalaye sibe. Ah, mo gbe yin o. Oko mi mo gbe kale fun. Oko an la gbe kale fun. Se ku seri. Se ku seri. Ton je oko won. Ton je oko won. Ton bi baba wa. Won wa ni awon la gbe kale fun. O ni awon la gbe kale fun. Won wale, ta si ti ku. La ilaha illa Allah. Ya ni ya mi je. Ife o. Mele yi. I'm a young man, really. Oh Allah dear fun mi be. Gba mi won la je fun afa nbe. Suri amalaye tan fi kale yen. Amala tan fi kale yen. To ba jokeji. To ba jokeji. Won a se ndagbona. Won a se ndagbona.
Anto oya o. Oya o. Wa je yoku. Wa je yoku o. Ini in je mo. In je mo. Ma je. Ma je. Awon kini ba de wo je. Awon kini ba de wo je. Tori mo mo pe lale ala ti mo ni kan je nje ni. Igbona ngba ti wo an kale. Mo o ni oko awon ni. Oloko awon la gbe kale fun. Awon abere nkan. Awon yarugo. Awon yarugo. Awon yawo re nu. Awon yawo re nu. Yawo ti sin to je ti lo pa ti te ile. Alamisi majima. Alamisi majima jima. E ran ti ko mo fi onje foko awon kale sinu ile. Sinu ile. Ele tu de ko tu gbeje gan. Ko ti eni fi kale. Ko ti eni fi le. Ara won yawo to si ti. Ara yawo ti si won ni pele. Ko ni ba le mo wona be la roko. Owo na won be la roko. Ese oro pe oko pe oko oko oko. Awon gboko so sori ni. Wo gboko le ri bi ti gba kan. Ibi na gbe si. Ibi na gbe si genge ni wo gbe so wo bayi. To ba le re boko re bo. Gboko lowo genge mo gboko lowo genge. Genge ni. Won o tun fun won ni free pe. Wo gba ran free pe o le jarun pa. Jarun pa o. O le jarun pa ku ba re lele. Àwọn òkú ti wá. Àwọn òkú ti wá. Àwọn gbà pé àdúrà máa ń bá wọn. Àwọn gbà pé àdúrà máa ń bá wọn. Ìyá yìí wá ń ṣe sàrà fọmọ rẹ̀ ìyá tọmọ rẹ̀ sọnù. Ìyá tọmọ rẹ̀ sọnù inú ọjà ń ṣe sàrà fọmọ rẹ̀. Lérò pó ti kú. Lérò pó ti kú. Ìgbà tó wá tí ò rí. Ìgbà tó wá di ọdún tó tẹ̀lé. Tó di ọdún tó tẹ̀lé. Tí wọ́n nájà. Ìgbà tó di ọdún tó tẹ̀lé. Tó ń ṣí ọjà yẹn. Tí wọ́n ṣí ọjà yẹn. Tí kálukú ẹkú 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 ọjà wọn ẹkú ọjà ọdún tí kálukú ń kíra wọn. Kálukú ń kíra wọn. Wọ́n kàn bá ọmọ yẹn ní kọ́nà bìkan ni. Wọ́n kàn bá ọmọ yẹn ní kọ́nà bìkan ni. Tójú kò mẹ́ẹ̀. Tójú kò mẹ́ẹ̀. Wọ́n lè bá wọn kan níwájú ẹ̀. Wọ́n lè bá wọn kan níwájú ẹ̀. Níbo ni wọ́n ti wá? Níbo ni wọ́n ti wá? Ìwìn àbẹ́yàn. Ìwìn àbẹ́yàn. Nísàwọ̀ báyìí. Ẹ̀lò. Ẹ̀lò. Ìwìn àbẹ́yàn. Ìwìn àbẹ́yàn. Nísàwọ̀. Nísàwọ̀. Wọ́n dẹ̀ bá wọn àwọn nǹkan èso níwájú ẹ̀. Wọ́n bá wọn nǹkan èso níwájú ẹ̀ ọ̀gẹ̀dẹ̀. Apu. Apu. Pẹ̀nápù. Pẹ̀nápù. Gbogbo nǹkan. Ọ̀sán gbogbo ẹ̀. Bá wájú ẹ̀. Fàjámọ̀ owó wà lẹ́yìn, àwọn èèyàn bá péjọ lé lórí. Àwọn èèyàn bá péjọ lé lórí. Àlélà, àlélà. Owó láti máa wá sí àkàn fún ọ̀rẹ́ mi kan jòkó. Ní wọ́n bá péjọ lé lórí. Wọ́n bá péjọ lé lórí pé màrè. Wọ́n bá ní ọmọ tí wọ́n ń wá ní láti ẹ̀rẹ́. Ọmọ tó ń wá ní láti ẹ̀rẹ́ tó sọnù. Àwọn kan ní ọdún kan ni. Àwọn kan lọ́dún kan ni. Àwọn kan ní ọdún mẹ́wàá ni. Àwọn kan lọ́dún mẹ́wàá ni. Àwọn tó sọ pé ọjà yẹn máa ń ná ní ọdún mẹ́wàá. Àwọn tó sọ pé wọ́n máa ń ná ọjà yẹn lọ́dún mẹ́wàá. Wọ́n sọ yí pé gbàtọ́ dọ́dọ̀ ọmọ yẹn, ọmọ yẹn wà ní ọmọ ọdún méje. Ọmọ yẹn wà lọ́wọ́ ọdún méje, gbàtọ́ dọ́dọ̀ rẹ̀. Tá bá fi méje kún mẹ́wàá. Tá bá fi méje kún mẹ́wàá, ọjọ́ 17. Ó di ọmọ 17 years. Ọjọ́ 17 years. Àwọn kan sọ yí pé ọdún kan náà máa ń ná. Àwọn yẹn sọ pé ọdún kan náà máa ń ná. Ó wà ní ọmọ ọdún méje. Ó wà ní ọmọ ọdún méje. Ìgbà tó bá fi wé wá nkún méje ó di mélòó. Ó di mẹ́jọ. Alasala ṣe alasala ẹgbẹ́wọ̀n ẹwú ẹlẹ́gbẹ́ fún ọkẹ́. Ó di mẹ́jọ. Ó di mẹ́jọ. Ìwá àbẹ́yẹ̀jì nìyẹn. Ìwá àbẹ́yẹ̀jì nìyẹn. Wọ́n wá ń bi ọmọ yẹn léèrè. Sọ pé àtọmọ ọmọ ọdún mẹjọ. Mẹjọ. Àtọmọ. 17. Ó ti lè sọ̀rọ̀. Ó ti lè sọ̀rọ̀. Ibi tí wọ́n ti fẹ́ mú ọ̀rọ̀ wọn jáde ni pé ọmọ tí ọmọ ọdún méje ò lè sọ̀rọ̀. Sọmọ ọdún méje ò lè sọ̀rọ̀. Ó lè sọ nítorí náà. Ó lè sọ nítorí. Bó ló ti jẹ́? Bó ló ti jẹ́? Ó lóun kàn rí pé òun bára òun nínú bíi nígbà tí òkùnkùn kan kùn. Òkùnkùn kan kùn. Òun ò rí nà máa. Bí ọdún méje mẹjọ. Bí kan bí ọdún méje mẹjọ. Ọjọ́ méje. Ọjọ́ méje mẹjọ. Mẹjọ. Òun ò rí náà. Òun ò rí náà. Òun ò rí kankan. Òun ò rí kankan. Ìgbà tí ó di bí ọjọ́ mẹ́wàá. Ìgbà tó di bí ọjọ́ mẹ́wàá. Sí ogúnjọ. Sí ogúnjọ. Ìmọ̀lẹ̀ débi. Ìmọ̀lẹ̀ débi. Òun kàn ráwọn ẹnìkan ó kàn gbé nǹkan wá fún òun. Òun kàn ráwọn ẹnìkan ó kàn gbé nǹkan wá fún òun ni. Tí ó jẹ nǹkan tó wọn jẹ. Tí ó jẹ nǹkan tó wọn jẹ. Lásìkò tó ná sábà rẹ̀. Lásìkò tó ná sábà rẹ̀. Tó bá a mú. Tó bá a mú. Sọ̀rọ̀ kí mo yẹ tún mu búlọ̀kù nínú òjò. Mo yẹ mu búlọ̀kù nínú òjò. Kí ló máa mú lójò? Tí ìgbóná. Tí ìgbóná. Tí ìgbóná ló ná sábà àsìkò tútù. Tí ìgbóná lọ́jọ́ má àsìkò tútù. Tó bá dàsìkò ooru. Tó bá dàsìkò ooru. Ó gbé ìkà tútù wá fóun. Tó ń bá jẹun tán. Tó ń bá jẹun tán. Wọ́n gbé sùn wá. Wọ́n gbé sùn wá.
awon wa ni olohun mo awon wa ni olohun mo wa ama awon to hun won ni jisimu to wa latif ama awon to hun won ni jisimu to wa latif won yin ni ara won o se gbingbin ara be se gbingbin o ma fe bayi o ma fe bi ategun o ma fe bi ategun ni o mo be o ki kan ma lo bi ategun ki kan ma lo bi ategun jisimu latifu ni e oni be ni ara ni seri body won oni be ni body won seri body won fele body won fele ki se ton ma ngbe bayi ki se ton ma ngbe re ka kan e mo lo o ma lo what the won fe won fe won fe no give ka fun o bi gba ka fun won fe ni won fi lo won fe ni won fi lo oni ton kan ma ni oni ton kan ma nu gba ti fa khabaru ummuhu o wa lo fun ya re ni o lo fun ya re ni ro o ma re mo ti o ma ti ro ma re o ma ti ro ma re nibo nibo o ninu ojo ni aba jo awon wo awon jo awon ori awon wa wa awon ori lo ba lo be lo ba lo be gba to de be gba to de be o ba ro mo re o ba ro mo re o ti dagba si ju bo se fi le lo o ti dagba ju bo se fi le lo ah ah kilo nje kilo nje kilo nje kilo nje to bi to bayi to bi to bayi fa khabara umma hu kama akhbaru hum o fu ya re ni wo bo le fa wa ara bi na ni ro gbo do hun je do hun je re wa laysa lil insani illa ma sa wa laysa lil insani illa aye ni na tu inu ti ra yen fawon ti won gba pe adura ki boku fawon ton gba pe adura ki boku an laysa lil insani illa ma sa wa nasa ya hu sa fa yo suma yujiza ole jazal ya ufa aya ni won tu aya ni won tu pe e mo so pe adura ki boku e mo so pe adura ki boku ninu ma sa na ni walalu re wa ninu ma sa na lo mo re wa ninu to ku se te ro pe ko le boku na lo mo e wa o ninu to ku se te ro pe ko le boku na lo mo re wa na sa ya hu sa ufa yura mo fi gbogbo n to se han o mo fi gbogbo to se han pata won ni so bo mo yan pe an le sa lil insani illa ma sa n to ba se lo gba n to ba se lo gba mo re tin to se mo re tin to se wa na sa ya hu sa ufa yura summa yujza ole jaza la ufa in to ba se lo gba ma le tin to se ya to bi kabi so bo ni ba ya to bi kabi so bo ni ba wo ta fe mo yi ta fe mo ya yi afa ya yi ke mo gbe to ba fe mo ya yi ke mo gbe won ya ntori gbe ni to ran eyan bi 40 lo maka eyan do yen eyan bi 40 lo maka mi olu kan so mi olu kan so to le tin ran bo be to le tin ran bo be be o tun wa ran lodun yin o tun wa ran lodun yin na o tun wa fun siru omo tiwa na o tun fun ni adi o tun fun siru omo tiwa na o tun fun ni adi o tun ni gbogbo odun o mo gberan leya o lodun yo mo gberan leya se tarawu man li humi yi gbe tori iya ohun gbe tori iya ohun se ko to ka tun ba be lohun se ko to ka tun ba be lohun an laysa lil insani illa ma sa wa anna sayahu sawfa yura summa yujza jaza sa'yahu sawfa yura thumma yujzahu al-jazaa al-awfa thumma yujzahu al-jazaa o ni je ko dasi meji wa papo ni bo ya fara ile se ko se ke thumma yujzahu al-jazaa al-awfa garabe le wa nu kewu ti o ti o ma soso fun kewu o ni biji garabe ko lo si nbe o ma lo gere ni o ma lo gere ni
Ọlọ́run ẹ sàbọ̀ sí. Ọlọ́run ẹ sàbọ̀ sí. Ọba tó ṣe gbadọ ọpọ̀ tó tọ́ Ọlọ́run sí. Ọba tó ṣe gbadọ ọpọ̀ tó tọ́ Ọlọ́run kò sí. Ìjọ táwọn èèyàn bá ń downgrade ẹ owó dúró ti ọ̀ nìkan. Ẹ wá bẹ́ẹ̀ ṣe pọ̀ tó wọn ẹni tẹ́ ṣe fún. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó wọn ẹni tẹ́ ṣe fún o. Ó ṣe lọ́dọ̀ mi Adẹ́gbà. Ó ṣe lọ́dọ̀ mi Adẹ́gbà. Bí ẹni mọ́ kó náà máa o. Bí ẹni mọ́ kó náà máa. Ẹ máa kó. Ẹ máa kó. Iná tẹ àrùn pé yóò jòun yóò máa ṣe ráìsì ẹ̀jìn náà ni. Iná tẹ àrùn pé yóò jòun ìrẹsì ẹ̀jìn náà máa sì jiná. Ọ̀tọ̀ ni tán fi náà ṣe. Ọ̀tọ̀ ni tán fi náà ṣe. Tẹ́yìn ró. Tẹ́yìn ró. Wọ́n máa fi bàǹkà jẹ́ ni. Wọ́n fi bàǹkà jẹ́ ni. Ọlọ́run ló mọ iye iná tẹ́ kí wọ́n dá láti fi bàǹkà jẹ́ tó fi tún nǹkan ṣe. Ọlọ́run ló mọ iye iná tí wọ́n dá láti fi bàǹkà jẹ́ tó fi tún nǹkan ṣe. Wọ́n fi tún nǹkan ṣe ni. Ẹ bá ṣe kí wọ́n bá tẹni tó jó Ọlọ́run jẹ Ọlọ́run ni. Ṣé nígbà tí mo ní kí ọbẹ̀ géèyàn ló fi géèyàn kò ní gé náà ni. Kò ní gé náà ni. Sẹ́ẹ̀rẹ́ ni tó fẹ́ bẹ gé tí ò gé ni. Sẹ́ẹ̀rẹ́ ni tó fọlọ mọ abawu sikin na abẹ ju ọbẹnu. Abẹ ju ojo bẹnu. Ojo bẹnu. Kẹdàbà fún binu. Fún binu. Kẹdàbà ni kilo ojo bẹnu. Kẹdàbà ni kilo ojo bẹnu fún. Aselere náà ni ojo du. Aselere náà ni ojo du. Sẹyẹ kó o du ọmọ ní abẹ kó o du ẹran. Sẹyẹ kó o du ọmọ ní abẹ ẹran ló yẹ kó o du. Ẹ bá lásìlẹ̀ tó dára lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá ní àsìlẹ̀ tó dára lọ́dọ̀ Ọlọ́run. Ẹrù ẹ̀dá kankan ò ní bà. Ẹrù ẹ̀dá kankan ò ní bà. Téèyàn bá ní àṣẹlẹ̀ tó dára lọ́dọ̀ Ọlọ́run ẹ̀rù ẹ̀dá kankan ò ní bà. Mọ̀ọ́nì àbógbé nǹkan jẹ. Àbógbé nǹkan jẹ. Kí la gbé mi. Kí la gbé mi. Kò gbé nǹkan kan mi. Kò gbé nǹkan kan mi. Iṣẹ́ rẹ ló gbé mi. Iṣẹ́ rẹ ló gbé mi. Àtàníyàn re. Àtàníyàn re. Bàbá wa ọba oníbà. Bàbá wa ọba oníbà. Ìyá tó bí yín. Ìyá tó bí yín. Nígbà tó sọ̀rọ̀ ìyá wọn tán ní ìjẹta yẹn. Tan sọ̀rọ̀ ya yẹn. Tan sọ̀rọ̀ ya yẹn. Olùkí wọ́n ṣe báyìí. Wọ́n ṣe báyìí wọ́n mi rí. Wọ́n lè rúgbòdò ni. Wọ́n lè rúgbòdò. Kò sí ọmọ náà tó jọmọ rẹ tí ó rántí ìyá ẹ̀ tí ò ní tọ́ṣì ẹ̀. Kò sí ọmọ náà tó jọmọ rẹ tí ó rántí ìyá ẹ̀ tí ò ní tọ́ṣì ẹ̀. Wàyí ń kún tà láhálí ń sẹ yìí. Kódà kó wà ní kọ̀díṣàn tí ò dáa. Kódà kó wà ní kọ̀díṣàn tí ò dáa. Tinu tiẹ̀ náà ó dùn. Tinu tiẹ̀ náà ó dùn. Tó o ti rọpẹ́ dá. Tó o ti rọpẹ́ dá. Ó yìí bàbá ń jẹ́ Ọlọ́run. Ọlọ́run. Má mi ti kú. Má mi ti kú. Mi ò dẹ̀ ti lówó. Mi ò dẹ̀ ti lówó. Bí tẹ̀ ń bẹ ń bí tẹ̀ ń dààmú ìyá yín ẹ lọ stọ́ọ̀pù ẹ̀. Ẹ lọ stọ́ọ̀pù ẹ̀. Ẹ máa sunkún o. Ẹ máa sunkún o. Mo sọ fún yín. A bá sọ fún wa o. Ẹ lè gbọ́ náà. A lè gbọ́ náà. Tọ́lọ́run bá lẹ̀ ní gbọ́. Tọ́lọ́run bá là ní gbọ́. Ẹni tọ́lọ́run tó ní yóò gbọ́ ni yóò gbọ́. Ẹni tọ́lọ́run bá ní yóò gbọ́ yóò gbọ́. Àgàgà kó tún wá lọ lówó. Àgàgà lọ lówó. Kí ìyá rẹ ti wá kú láti bí 14 years. Kí ìyá rẹ ti wá kú láti bí 14 years. Ẹkún rẹ ẹnìkan kò ní rí ọbẹ̀. Ẹkún rẹ ẹnìkan kò ní rí ọbẹ̀ kókò mọ́ súnmọ́. Ọmọ rẹ ti gbà tí àwọn ọlọ́pàá fi mú ẹ. Ọmọ rẹ ti gbà tí ọlọ́pàá fi mú ẹ. Tó yẹ kí òun nìkan náà rí. Òun nìkan náà rí. Tó mọ̀ sọ́kí ìyá òsì tó bí ọmọ olórí burúkú iná ni. Yóò sì tó bí ọmọ olórí burúkú iná. Gẹ́rẹ́ bi àwọn kíná kí wọ́n yẹn. Àwọn community. Àwọn community. Tó bá sọ ẹ bí ẹran. Tó bá sọ ẹ bí ẹran. Onìkan náà ń wọ́ọ̀dì. Òun nìkan náà ni wọ́ọ̀dì. Abẹ́ẹ̀dà. Abẹ́ẹ̀dà. Ìgbé àfẹ́wé. Ìgbé àfẹ́wé. Ìgbé àfẹ́wé. Ó ti lọ. Ẹjọ́. Ẹjọ́. Sẹ́yìn lẹ́bi. Sẹ́yìn lẹ́bi. Ṣé o rí bàbá kan rí tí ọmọ ẹ dáná tó wá débùtá ní sẹ́yìn lẹ́bi? Kò ní lọ. Kò ní lọ. Bẹ́ẹ̀ni tó bá yá wọn wá filẹ̀. Tó bá yá wọn wá filẹ̀. Èmi kẹ̀. Èmi kẹ̀. Màálẹ́ kan bá mi lóko jẹ́. Àní kan bá mi lóko jẹ́. Kò ní débẹ̀. Kò ní débẹ̀ o. Àmọ́ yìí ò débẹ̀. Àmọ́ yìí ò débẹ̀. Ẹjọ́. Ọmọ mi ni. Ọmọ mi ni. Èmi ni mo bí. Èmi ni mo bí. Ẹ̀yin lẹ́bi ọmọ burúkú yìí. Ẹ̀yin lẹ́bi ọmọ burúkú yìí. Ẹjọ́. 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 Ẹ̀yin tẹ́ ń da yayin láàmú bí. Ẹ̀yin tẹ́ ń da yayin láàmú bí. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Tọ́ bá fi lè kú mẹ́yìn lọ́wọ́. Tọ́ bá fi lè kú mẹ́yìn lọ́wọ́. Ẹ sùn kún. Ẹ sùn kún. Wọ́n bẹ̀yìn bẹ̀yìn ní dákẹ́. Wọ́n bẹ̀yìn bẹ̀yìn ní dákẹ́. Ẹ̀kọ́ tí ààrẹ ó bá tiẹ̀ kanjú kú náà ká tẹ ká pé o tó gbé o lè chẹ́ǹjì ká lára èèyàn bọ́lá ò ti kọ́. O lè chẹ́ǹjì ká lára èèyàn bọ́lá ò ti kọ́. Tí ààrẹ ó bá tiẹ̀ kanjú kú náà jẹ́ kó jẹ́ pé tí ó bá máa rántí o ní máa tún rántí pé èmi mo sì dààmú ìyá yìí kú. Tí ó bá máa rántí o ní máa rántí pé èmi ni mo dààmú ìyá yìí tó fi kú. Tó o bá rí ilé kọ́ fún wọn, kọ́ dùnú fún wọn. Tó o bá rí ilé kọ́ fún wọn, kọ́ dùnú fún wọn. Kọ́ ẹ̀rín fún wọn. Kọ́ ẹ̀rín fún wọn. Sọ ń gbọ́. Sọ ń gbọ́. Tó o bá rí ilé kọ́ fún wọn, kọ́ dùnú fún wọn, kò sì kọ́ ẹ̀rín fún wọn. Ẹni ogun àwọn yaayin tẹ rí yẹn. Ogun àwọn yaayin tẹ rí yẹn. Náà ni ti ń ṣe wọ́n. Náà ni ti ń ṣe wọ́n. Ta ń lóògùn sí. Ta ń lóògùn sí. Wọ́n sọ fún ọ ni. Nínú tó tún ṣe wọ́n, tó tún kún, tó ń ṣe wọ́n bọ̀ kí bàbá rẹ tó di pé
Il y a un peu de temps. Come on, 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 come on,
ora le fun mi ni ora le fun mi ni ora mi loko wo ni ora mi loko wo ni mo ga da si ayo wo da mo ga da si ayo tu wo da nu ba mo wo ba mo wo nbe je wara mi gbe je wara mi gban chance e lo bere pawo se an pe baba yan ti fun wala baba yan ti fun ni wala already wo mo tu fun ya re won ala mi mo wo mo tu fun ya re ni wala mi mo nigba ti baba re ti ko ba to ba hun nigba ti baba re ti ko ba to ba hun wo mo du ko ba mo baba wa obo ni ba baba wa obo ni ba adam lawo aya lawo sore sore we se yan lasan sore sore we se yan lasan irun mu lowo won ni ko se fatu irun mu lowo ko si se fatu awon kan ni eyin ju lowo ko se fayo awon kan leyin ju lowo ko se fayo omo yewo aje nikan omo yewo aje nikan ke ran 40 eyan ke yan ba ran 40 eyan ni si lekan na lasiko yi eja keni tinawo eja keni tinawo tinawo irun mu lowo ko ma se fatu eja keni tinawo ni ma eja keni tinawo eja keni tinawo irun mu lowo ko ma se fatu eja keni tinawo obo ni ba eja keni tinawo Oba wa Suleiman Adesina Oniba Ekun Olojemi Ogun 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 Olojemi
bo ni ba baba wa bo ni ba ateyin ateyin agbagbola yin ataba ngbola yin ibi to ti bere ibi to ti bere lori boba gbimo lori boba gbimo ti won je lara won loye won ti won je lara won loye won ati atoba se ati atoba se to je eyan ti wa to je eyan ti wa olorun sade kun re olorun sade kun re yo ati en to bi won ateni to bi won to ku fun won to wa laye nje baba won ti nje baba won mo je won riba nje a je won riba nje la la haula wala kuwata illa billah kurisi kokan kurisi kokan aba se fo bo ni ba a ma se fo bo ni ba mo ge oro kan ni o aba ge oro kan ni o won bi ya ye pe kilo ma se fo ma re won bi ya ye pe kini ma se fo ma re ti ni adura ni adura leyin sara leyin sara oni oni akrawula u ayatal kurisi olo ma ge ayatal kurisi ayatal kurisi fun olo ma ge ayatal kurisi fun olo ma ge ayatal kurisi fun wa sadu khilas adi kuri wallahu lo ma ge fun o wa ni kini ki wa lo kini ire pelu mejeji wa ni kini ero re pelu mejeji o ni akira wule wula o ni mo nkala koko olohun kala koko we call ya talau pe ohun fi nso pe ka te lo wa laye na pe o fi nso pe o se wa laye na pe koko ma bo ohun so iyun ni kurisi iyun ni kurisi do hun ke o ni wa akira wu asaniya ohun ke sura lekeje to je ikhlas yen olohun ke tu lekeje o ye kulu wa lawu yen tarahu man lawu pe o ti ku to baba ma kurisiu magba nkan mi gbo laye kurisiu to ba lo ngba do kan run kini kan to ngba do kan magic kan kurisiu e ki se nkan ke ka mi gbo kurisiu se nkan kekere mu adiye kan rimale ko ba se sare ko fi pakosi ko agba ipedi ko da yegbebo laye ko amukan kurusi eyo kan si fi ko lapa sehun na be segbe ara won bajo keji lo wu abijo keje fun 7 days ba to ba fi de bi tala oko to fi kurusi o se lorun a ti kusi be elekeji o ba nbe laye kise nkan to le lo titi o kise nkan to le lo titi lo wa adiye wa abi ka le se funra wa a se si bi si gbangba yi na ere ya le ni gbele ari yo eye se wo agagurusi o kan Baba oba oni batoni kurisi ti ya yen ki bo mare toro pe boya ti o ba ti e ku na kolon ba hun so toro gbo ti o ba ti e ku na kolon ba hun so ake fun oba oni batoni ati baba won kolon ma so ra meje bismillahir rahmanir rahim allah la ilaha illa huwa fun baba won ati yawo atomo gbogbo ntin ko se ti ko bi so ni ba maje ko se won ibi wa la nbe fun wa nbe olorun so wa nbe eyi ti o gboro ti e ro pe eyan le ni wa la nbe eyi ti o gboro ti e ro pe eyan le ni wa la nbe olorun so wa nbe bismillahir rahmanir rahim allah la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fis samawati wa ma fil ardi man dha alladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum gbogbo wa lapapọ awon obi wa maja ba won lokun amen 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 e ka pa won ni dada e
وعلى سمعهم وعلى أبصارهم غشاوة سيري دولا ما صورو كولي يي يي يوروبا تين كبا سيلي دولا ما صورو كولي يي يوروبا دولا ما تين كبا سيلي اين دولا ما في مالي هني مالي يو ما وكي مالي يو سيني يغير مالي وو مالي وو بلاكي ني بلاكي للي جاي تيو با عاري بي عرالي يو تون دوما عرالي يو تون دوما عرالي وو ما في جاي كولا اللاو كولوا اللاو ايوكان ايوكان اماسي اماسي فانغان جي كو Now, who are? Colonel Wajo. Colonel Wajo. I have to be say again, found two who would come up. I have to be say, dear, I told you, could not come up. No, me, that's daddy. To have got you, Puni, and to have Monsieur, and to have my good jury, and to have Monsieur, say, oh, Tidana. I don't know how I wrote down. Tidana. Oh, eh? Eh? Aha. O se ni ha ti dan e demi o dan wa o dan to ba re omo ni are ti abi le toju laye yan kulukulu ya amalu ala shakilati kaluku ti ti to gbo ti ti to gbo to ni kaluku ti to gbo wallahi to ba fi banje pa ya re to ba fi banje pa ya re o mo yi wo na ni gbe oju ti e ni gbe oju e ika omo ni o ika omo lo be ya lo be ko lo ya ni nkan omo ni o lo ti ya to ko sile so nke ya re o ti ni kini ni se o ti ni bp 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 ko stroke a ti ni stroke te yo ri mi da mi se wa bi ni ti a to ti mo wa ra fun re tele hun ko le ri mo mo le ri mo dai ni lu mo ho ko wa lagba o ti ni partial stroke o ti ni partial stroke ni glode glode tori re na ni iye na ni mo ni wa ba n gbe kile fe gba lowo mi ti wa ba n gbe kile fe gba lowo gba nkan kan mo lo ma lo mo yan da ma bo toju e luwa lowo ara mi an fa la ba o toju e luwa ara mi tani kan ya re o tun o tun ko ba tani o ma gbe to nisin tani o ma gbe won to nisin bayi tani kan ni won o tun ko ba won o ibanuje ori ba ti ya re je ibanuje bi ba ti ya re je wallahi to ba ti pada omo se be fun to ba ti yi pada omo se be fun wona confirm confirm yo don wo to wa to ba ti yi pada ani kan gba ti e omo se be fun wona se pa le ori ibu de te ma se yen le ma wo ni to ba bo sowo iku bo se gun to hun sare re 659 ni 659 ni o ma o ma mo ni mo sare ke egun sare ke egun bo ya si sweet to ba ti ku akuru wa kuru bo ba ga bo ba ti ku wa kuru bo sanra bo sanra bo ba ti ku afa bo ba ti ku afa gogo fo ku ori buta seun ora lasan ni ora lasan ni eyan ba ti fi nto bo se se fo ku yen sin ya e
ko vi bo se fo ku yen du ye nu igi na ni o wo fi odana ni igi na ni o wo fi odana ni o ku du anansu wali hijara gbogbo omo sori ma confirm ara lara na ma confirm ara lara na ma confirm ara re ma confirm ara re na lo ma na lo ma na ti mo wi ma confirm ara re lo ma na to wa de ko ba ti mo pe ekun ni ya re sun tori ti e to ba je ko ti mo pe ekun ni ya re sun tori ti e gbogbo omo ti ya re ba sunkun tori ti e eni mo ni ko confirm ara re lo mo na gbogbo omo ti ya re ba sunkun tori ti e eni ko ko fa mo pe ko mo pe ara lara na lo ma na ko ti mo ko won na sa ko ti mo ko won won na o ba wo gan wo le kirun mo to ba wo ma wo le kirun mo tori o le kirun ko wo ko wa je na tori o le kirun ko wa je na wa tubu ki humaka o de npa ya le ko o de npa ya le ko o wa kinu gbogbo bi le wa le jana iro ni omo ti ba npa ya le ko ko le wa le jana laye omo ti ba npa ya le ko ko le wa le jana laye mo le bete a ba le bete o do robuka an la ta'budu illahi ya olohun ni e ma sin kankan laye mi olohun e ma sin kankan laye mi olohun wa lihi bi ayatin ukhra wa bi liwalidaini ihsana ko fin kan mi si ko fin kan mi si leyin ya ti baba ko se bere fun right mi ko se bere fun right mi tin bere right obi tin bere right obi o bere ti atama ide o bere ti atama ide o bere ti muhammad o bere ti muhammad to fe na ju to fe na ju o bere to bi ni obi won ni wa wa npa legun ya re ti ni stroke ni si ya re ti ni stroke ni si daada re si ni wa bi daada re si ni wa wa bi o ti wa to emerin won ti wa to emerin njo ti mo kola gba omo yi wole anu ni mo se pe anu la ba se to ti ri ke mi in fe ko gara si bukata re o ti ri pa be ko be ara si bukata won mi fe gba awon be gba spirit yo gba spirit an go gba mo a ri ke sunkun a ba ri pa won sunkun ara ti mami a ba ara ti mami won ah mi si be ro mi ni won a be be ro mi je loju mama won en baba wa lekun yen yo si ofo lowo mi en baba wa lekun yo si ofo ah ofo tutu ofo tutu ti oba ti oba mari elo mo aba ni garamu wa mo ni kan foko mi abi eh mo fi pon mo re leni aba fi pon mo re leni oko mi mo ni kan lo bi oko aba ra aba bi ni kan lo bi gbe wa kan lo bond be wa kan lo bond be wa be you be you anything anything mama wa binjo aramisi mama wa binjo aramisi e to travel ka ba to travel o ti wa ni stroke won ti wa ni stroke apa kan ese kan agba kan ese kan o le ni mo won o le ni mo ni wo ni won wo ni tori omo tori omo won ni glode a ba ni glode ko tun le soro rama won o tun le soro rara ma Ah ba lawo ba lawo mo yin bo toju e Ah ba lawo ba yin toju e won ni kira ti abi be mo to gbe won lole oko mi se gbe lole oko ba le gbe yare obi mi in se gbe yare o obi mi o bo iya ni o ti bi mi to gbe iya tori gbe iya oko tin jeun iya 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 ni ya temi na iya ni ya da ba iya o si ju ya lo iya o ju ya lo iya o ju ya lo to lo ma fun mi lagbara ati ba nke iya re mo le ke iya ti gbogbo iya ti mi laye mo le pa abati o a ba le pa abati ti mo ko awon yaga bi ta wo mo ko awon yaga bi ti mo toju o ta mo toju won tori iya di ya tomo tori iya di ya tomo o di ya toko o di ya toko o nje dara re o nje dara re ba le mu tu ma mu a fe obirin sile ko ni freedom mo ko ni freedom mo a mo control re ni a mo control won ni in kana ale ha te ba me loye in kana ale ha in kana ale ha wa in kana la ha wa in kana la ha lori eko loga mo ni mo tu fun yin loga la ba tu inkana la ha inkana la ha awa le ha awa le ya nkan yen o pe ni nkan yen o pe ni abi ko pe abi ko pe la ha la ha ale ha ale ya ale ha ale ya ko pe nu ko pe la ha la ha ko pe o pe o le je amuru ase to pe lo pa fun o le je ase to pe lo pa fun o lo kinu o lo kinu to ba pase ti o pe fun ko to ba pase ti o pe fun ko bo se lo sile yin yen bo se lo sile yin yen en to ti lo odo koja labi awon obi e ta ti control re o da labi awon obi e o ti kawe o ti kawe o jade poli jade poli university university o gba doctor o gba doctor o gba master o gba master o gba doctor ja bi akuyo o gba o gba lo gba o tun ni se lowo o tun ni se lowo o mo ke o gba o ju sis lo ko to wale o gba o ju sis lo ko to wale o ni bi to wa lo wa eh
Mon lolé. Awon da bi wa se ni pe iboroju. Awon da bi wa so pe iboroju sisi lo. After four. After four. Gbogbo awon to ku ti awon gbe kilo pose awon wa nbe. Awon kilo pose awon wa nbe. Kilo de bawo oko mi. Oko mi. Mun lo o. Mun lo o. Oko mi niko ba mi. Se o pe. So pe. E soro. Awon yugo wa se kini awon se waji lowo. Awon waji lowo. Ohun de se kini. Ohun ni de. Kana le hanu. Ko pe niyan. Ewa wa duru nkan ti o pe won ta nse. Ewa wa duru nkan ti o pe won ta nse. Eyo tun fe yawo le lomi. Eyo tun fe yawo le lomi. Ti o si like e. Kana kinu. Kana le ya. So pe. Ko pe. Gugu awon kini o gba. Sara, o gba kini yi won gba sara. O wa nu ya ti o je. O wa nu ya ti won je. Ki won na tun ma fi je. Ma si o isiro ni gbogbo e o. Isiro ni gbogbo e. Omo kan kole fun mama e tobi. Mama e tobi. Ikan si se pe fe ni tobi lomo. Tobi lomo. E o le lo gbogbo ya kesan. Omo kan kole fun mama e tobi. Ki o ma ko na ya e. Se bo se bo iyun tun worst. Iyun buru gan. E
efile ni ko fi kini ile mo bo bolohun so olohun sanu e ah baba bolohun so obini e ti stroke bayi obini yan o ti ni stroke bayi I want to get a good one. Ton ba da ti baba ni ti o ba nko o ku ti ya en to ba lowo ninu yin daada eni ba lowo ninu wa daada ke ya yin ka ke ya wa o ti o ba ke ya re yo wona eni ti o ba ke ya re yo wona mi ni mo fo ba ni nkan a ba ni ko ba won ni ka ba baba wa ni nkan baba wa ni nkan o la wala na ni ba ti o fi ba mi jara si ba do so de ta ba de ki mo do fun o eh en bi ni lo pa ma lo ti ma ki wo fun na ba ba ki wo fun ba lo fun ma yin o e lo fun ma yin lowo o mo wo lo we ri be mi se le se fun ya ko da se mi ati awu mi banja ti ya ba ti awu banja ko kan ma o ko kan ma tu ba da si tu ma ri ya ni gbe ki ni ka ki ma ri e ti ma ra e ko a ba re ko ah mi o fi yawo mi le fun eni kan o ah bo fi yawo le fe ni kan kan baba re baba e don ba e la pe olon ja ri pe olon ja ri yin pe ani elo fun ma ni lo elo ma ma ni lo ba mi mo le ke ton ge mi o le so ma lo gbe ni elo ti ma ma ni lo gbe ni last month lo fun mi elo fun lo baba ni man dari omo sodo ya e baba ni man dari omo sodo ya e aga ru awa baba bayi aga ru awa baba bayi awon baba kan wa awon baba kan wa se ki won supersede anything won supersede anything won supersede anything tomo ni ri bi kan ya se mo ju odo won nikan lo ti omo ni ri bi kan ya se ju odo baba lo baba bayi omo iya e o omo iya e o ile boko ba gogo me ye o tun ma kada re fun awon tun ma kan ni gbagun baba yi ayi o ire nu ayi o ire nu o de re dasi ija iya ja baba re o de re dasi ija iya ti baba re o ka a mejo omo fun suru ni a mejo omo fun suru ni mo ko lo be ran ro iya re lara baba re o tun sofo ko lo be ran ro iya re lara baba re o tun sofo iwa ti baba re ni ile ti iya re ti ya re fo sinu ile o re le bu ile ko se ri bo se ri ri iwo te gbin kan sibe iwo te gbin kan sibe ile ti ya re fo sinu ile ti ya re fo sinu igba ta si gbin kan to wu iwo lo wu nbe igba ta si gbin kan to wu iwo lo wu nbe o kan pe baba re o toju ya re o kan pe baba re o toju ya re won nja o kan leyin ki wo so because eyin laarin apata meji ni wo eyin laarin apata meji ni wo kun mutawasitan kukudo laarin ko kukudo laarin ibe na ni o wa o le fi sibi kan ba lo bele ile wa rolu o to ba bele ile yo rolu o eni ti o ba ri ya re fin to ni ya ni fin si ya re nbi lo wa bo se tuba o lo wa bo se tuba o odo olohun tori o le ma wa janna o tori o le ma wa le janna mo la ba so en obo ni ba ran awon eyan 40 lo si maka nitori iya won abo ni ba ran awon eyan 40 lo si maka nitori iya won won tun so la ni aji ya mi lo ba mi se alaja wa ta lo si mo sa si won laipe ni badan alaja sherifat tawara ti london iya e na ran awon eyan ni umura nitori iya won Oro ya ju be lo. Nigba ti abare ti se imowu tan bo nide nti e ni. Iwo nide ni. O tun gbadun e. O tun gbadun e. Nigba ti abare pari setan. Mo ti abare pari setan. O mo yo zo nfi ru. O mo yo zo bi ru. Elomirin tun ru o tun ba lorun ni. Se gbo kenin kan o lo yo kuri ni. Se gbo pa ni kan lo yin po kuri ni. E gbori. Se iku to ku yen se o pe. Ikudo ku yen se ikudo pe ni se gbo en to ki mo ri to mo wa ti
ya ti lo ti ya lo to ma si wa ta lo sorti ta lo sorti omo yo sorti omo o sorti bo ti lo ye ti o ti wa ye ti na o ti saye lo o ti saye lo ntori ko be gbo saye o so ohun wa ku ntori ko be bi wa saye lo mi o le ku to gbe ko be saye o ya kuku ti eni o ya kuku ti eni o gugu baba ni gugu baba ni yen ni araji ejo kini kidney apart when be be si kidney omo kike se se de omo kini omo kini omo ojo yi omo ojo yi kidney o si se mo kidney o si se mo ati ti yin si ati gbe ti yin si mo fe to mo fe to yo ingo ingo o je la fewe aba igbe la fewe do la fewe doctor ayo se eni leto ni bi se leto ni bi o wa kan bi a je to ti aye do ti ta ah ti ta ye o da mi wori a ma wori mo be re to ni mi le gbo to kada Eyo kini ni temi fo mo omo ojo omo ojo eyin je kan lo baya mi ti adubule si eyin je kan lo baya mi ti asun si ni ori bed ni ori bed pelu mi lowo pelu mi lowo to ti week to ti week madam madam se ngbo se ngbo yes sir yes sir Omo te bi. Fortunately. We are sorry. You are sorry. Kidney re kon sise. Kidney re kon sise. So and that is transplanted. And that is transplanted. I beg beti yin si. Se you sa sise. Se you sa sise. Njo winu. Njo winu. Allah ni kan yo ni. Yo ni kan yo ni. Allah. To di bere pe so you sa sise. Ti o sa fi wa laye. Ti o sa fi wa laye. Ani kan yo ni. Tan pe ni ya ni. Ni tan pe ni ya ni yen. Se yo sa ti sise fun o buru ni o buru gan ki se nkan mo e fe ti mo e fi gbigbo eti mo o ko e fi gbigbo eti mo o e si ri o e si fi riri oju mo o ko ti fi riri oju mo i ma sele si yan le bi mo i ma sele si yan le bi ma ma ba waye si e ba waye si e ba mo ki yo wo ko ku ni asaye yo se da asaye yo se da so ki ya mo bu O di ope ni. Ya ope ni. Tu wa se ajan. Tu wa se ajan. Mo be lo ke ma jabe o. Mo be lo ke ma jabe. Ko mo binu ko ma be. Ko mo binu ko ma be. O. To ba lo. Gba ta ti kolon ba ke. O ba re di kolon ba ke won. Gbogbo iya to ti ku ni o ba wa ke. Awon mama tan fi le aye sile. Awon mama tan fi le aye sile. Mumi ni mumi na. Iya to ti ku ni o ba wa ke awon mama tan fi le aye sile mumi ni mumi na mori joku wa ni to ti ku ni o ba wa ke ni to ti ku ni o ba wa ke tan fi le aye sile Masa baba wa mi masa PRO li markasiyin fi kulli rubu'il alam sharqan wa gharban wa wanjoko mo fe la fa gan o poju emi na sima abada dani wa won wa wa si aye ri bayi officially bayi won wa si aye ri bayi yo wa ni bukata kan ta ba wa yo wa ni bukata kan ta ba wa
fi wa ri mi se fi wa ya afa le lori wa do mi ki won o pe mi o wa do an ba gbo won o pe awon wa ta fi wa o sa ye ka mo yato lara ni baba si o sa ye ka mo yato lara ni baba so mo baba ojo ko yo apo mo ni baba ojo ko yo apo mo ni won ti bi awon ruwa dandanu won ti bi awon ruwa dandanu ah lawon egbon ton bi ton je ton ja awon egbon wa nu ah lawon egbon ton bi ton ja awon egbon wa awon na si lawon aburo nu Ana ti lawa aburo baba dada ni baba dada ni won Olorun je ka ri Olorun je ka ri pa ipileyin ipilere ipileyin ipilere ni ipile dada ni ipile dada ni awon ti won seyin le awon ti won seyin le Olorun ba ke won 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 gbogbo teyin na ti foju riri gbogbo teyin na ti foju riri to je nkan ba nu je to je nkan ba nu je to ti seyin ri to ti seyin ri Olorun mo jo seyin mo Olorun mo jo seyin mo Like eyan re ni won eyan re ni won o mo nkan tun so be o a ba mo nkan tun so be e to ba ni iru re eni le ba ri iru re to ni iru re eni ba ni iru re to wa padanu re to wa padanu re ti ko wa tori e mo wa karamowo ti o wa tori e mo fi karamowo ah to tun se be npe nkan kan o ti e so hun to tun se be ni pe nkan kan o ti e so hun pelu riri iwo to wo je dunun pelu riri iwo to wo je dunun ah wole olohun ni wole olohun ni we ni be orisirisi adanwo to le kanyan lara omo o kan won ri orisirisi adanwo to le kanyan lara omo o kan won ri lawon kan dabi ruwa lawon kan dabi ruwa tawon bi tawon bi so ye kan like ruwa so ye kan like ruwa mo to ye kan like ruwa to ba ye ki won je ni olohun to ba je ko won je ni olohun eni olohun ni won je eni olohun ni won je ni na tun fi mo ruwa lore na tun fi mo ruwa lore se be ni to ri ti o like reun na iru bo se ri ni o ri ti o fi gba olore iru bi o se ri lore ti o fi gba lore iru bo se ri ni o ri jare iru bo se ri ni o ri ni o fi gba lore ni bi ri e bi problem fun ni bi ri e bi problem para re amaya zakar eni ti ko mo ti o ri olore eni ti o ri olore o mo pore ni o o mo pore ni o nitori pe ko jeru re ni o fi ri olore nitori pe ko jeru re ni o fi ri olore elomi to ba jeru re ti o ba ti e mo ba ija ko ni po elomi to ba jeru re ti o ba ma po ija ko ni po ija pe o ti je kese re wa juju o ti je kese re wa juju o ni o ka mo po ija o ka mo po ija iru aso ti be lorun re iru aso ti be lorun re laani laani bata bata ago ago fila fila panti panti oko oko lohun na ni lohun na ni tabi ko tun ni jo lo abi ko tun ni jo lo ko ni fun olorun ko ni fun olorun po ni ti gbogbo n to complete re bo se du ohun gbogbo complete re bo se du ohun ko ni panti re gan ko ni panti re gan o wa ni ko feran re o wa ni ko feran re gbogbo en ti o ba feran re to ba n ba ya to n se pe fun o nla kai o nitori pe to ba ki wo na gbe sipo re nko to ba je pe wo na gbe sipo re nko ti wo ri bu o se ri ti wo ri bo hun se ri to hun ri bu o se ri to hun ri bi wo se ri se wo le so pe wo na ni binu e se wo na le so pe wo ni binu e leyin ko ma ya na fun to ba ti n bo ya fun ya fun me fun meji fun kan meji fun kan meji ni ko ma babanu je o ma babanu je pe o n gbe nu bo to ba n diri pe ah ibugo odi ke moto ile ibugo odi ile o je ti debido raun je ti debido raun o ti pa mi saye o ti pa ile mi saye to ba mo pe en ti o fe ran wa ni to fe park je ti si ya fo lo si ilu ni ko ni park si ko ni ba ti to park si tele o ba le fun nisin to ba le fun nisin mi baba wa mi maza baba wa mi maza baba dada ni baba dada ni olorun je ka ri pe olorun je ri pe ki emi ogun ko je ka mi ogun Ọlọrun jẹ ka ri pe Ọlọrun jẹ ka mi ogun gbogbo nkan ore yin gbogbo nkan ore yin Ọlọrun jẹ baje Ọlọrun jẹ baje iti e tin dupe lori iti e tin dupe lori o baje oni baje iti e tun wa nwa ko tun da si iti e tun wa ko da si Ọlọrun jẹ da si Ọlọrun jẹ da si ni wa mo tan ba wa o ah bo mo tan ba wa o emi ati won ajo tennis awon ata ba won jo tennis awon be kan sa dua fun wa awon be kan sa dua fun wa ara bi ju pati ana ara bi ju pati ana lo ah na ku mu la ẹni pé mo ti jáde níbi àdúrà. báwa bá ti jáde níbi àdúrà. èmi sáré bọ̀ pé olùgbà wọn èdè yìí rí. pé káwọn bá wọn torí pé wọn débi rí. àmọ́ wà á ṣàtúnṣe kan. báwa bá ṣe àtúnṣe kan. nípa inú ilé mi náà ni wọ́n jẹ́ tọ́jú ẹ̀. nípa inú ilé wọn tó jẹ́ tọ́jú àáfà. iná làwọn àáfà bá wa. Ọlọ́wọ́ jẹ́ kó yanjú. Àdúrà tí mi máa ń ṣe. Àdúrà tí àwọn bàbá máa ń ṣe. Yóò ṣe bá àwọn àfa. Torí wọ́n ti di bàbá. Torí wọ́n ti di bàbá. Ìyẹn máa fi ẹ̀ka mẹ́fà tọrọ. Ìyẹn máa fi ẹ̀ka mẹ́fà tọrọ. Wàá nínú dúpẹ́ fún.
Ọlọ́run. Àwọn dúpẹ́ fún Ọlọ́run. Àwọn bàbá tó bí mi. Fún bàbá tó bí àwọn. Má dúpẹ́ fún Ọlọ́run. Ọ dúpẹ́ fún Ọlọ́run. Fún ìyá tó ti sábà bí mi dọ́dọ̀. Fún ìyá tó ti sábà bí àwọn sọ́dọ̀ wọn. Má dúpẹ́ fún Ọlọ́run. Ó ti dúpẹ́ fún Ọlọ́run. Ó kéwu tí mo ké. Tún kéwu táwọn ké. Látara àbá mi sáádù. Látara àbá wọn sáádù. Àti dẹ̀m̀bọ́. Àbàbá. Bàbá kan ìyá kan ní sabo láì àbá mi fi bẹ̀ lọ́hùn ó jẹ mẹ́ta ó tún dúpẹ́ fọ́lọ́hùn lórí àfà àti àfà mi fún bàbá wa ṣéhùn adam àti gbogbo tí ń jà àfà wa lónìí bàbá wa mùdírù ní mẹ́ríkàs ó tún dúpẹ́ fọ́lọ́hùn fún gbogbo àwọn àfà tí ó tún bá pàdé abáwọlé bàbá wa ní bisikínú bí láì. Bàbá wa ò bá ń dúró mọ̀. Àti gbogbo àwọn afá alákọ̀ọ́pọ̀. Ó tún dúpẹ́ fọ́lọ́run. Lérí ìpinnu ìmọ̀tòmọ̀ lè jẹ́ nǹkan kan. Lérí pé àwọn bàbá wọn lè jẹ́ nǹkan kan. Lọ́dọ̀ àwọn aláàfá. Kò sí tẹ̀mí ó wí púpọ̀. Kò sí táwọn afá fẹ́ wí púpọ̀. Bẹ àfá sí kankan. Bí táwọn bẹ àfá sí kankan. Ẹ dákun ọmọ tí ẹ sọ pé ní kì í máa ń pa tí ń jẹ òbí. Ọmọ tí ẹ sọ pé kì í máa ń pa tí ń jẹ òbí. Ẹjẹ́ lomi ìwèrè lọ́lọ́run fi dá. Ẹjẹ́ lomi ìwèrè lọ́lọ́run fi dá. Àmọ́ tó wá ti adọ́dọ̀ mọ gbọ́ nítàwọn ètò orí bẹ́ẹ̀. A bàbá gbọ́ nítàwọn ó sì tún orí bẹ́ẹ̀. Gbogbo àwa tá a lákéwú. Gbogbo àwa tá a lákéwú. Bóyá bá máa tẹ̀lé kọ̀ ọ̀dọ́ ni. Bóyá bá máa tẹ̀lé kọ̀ ọ̀dọ́ ni. Àbáta sọ gbogbo àwọn àfá. Àbáta sọ gbogbo gbogbo àwọn ọmọ tó bá ti le jù. Mo ní lọ́dọ̀ àwọn bàbá wa mi máa ń sà. A bàbá ti lọ́dọ̀ àwọn bàbá mi máa ń sà. A ní ọmọ yìí kò gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Ọmọ yóò gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Bàbá tọ́jú ẹ̀. Bàbá wa tọ́jú ẹ̀. Àwa náà là máa tọ́jú ẹ̀. Àwa náà là máa tọ́jú ẹ̀. Tẹ́bà tí wọ́n ń bínú. Ní yóò tún máa ran èṣù lọ́wọ́. Ìbínú gbogbo ẹni tó bá ti já wèrè náà máa mú wá sọ́dọ̀ àfá. Àfá ni ó wà sọ́ déèyàn. Ọlọ́run jẹ́ kẹ́ẹ̀ níwájú ojú o. Ìkejì inú ọ̀rọ̀. Ìgbà tí ń ṣàdúrà fún ìyá àti bàbá. Ìgbà tí ń ṣàdúrà. Ẹkún ni ìsùn. Ẹkún náà bàbá ń sùn. Ṣé máa ń tẹ́ ń jẹ́ ìyá ni? Ṣé láwọn máa ń jẹ́ ìyá? Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ní sinmi. Yóò wà lọ́wájú mọ̀mọ́. Wọ́n lọ lọ́wájú mọ̀mọ́. Wọ́n kúnlẹ̀. Ọ lọ dáadáa. Ọ bọ̀ dáadáa. Asájàmùrí lọ́nà àgẹ̀. Asájàmùrí. Ajámùrí. Àbá wa jámùrí. Wọ́n lásìdẹ́ǹtì rí. Wọ́n lásìdẹ́ǹtì rí. Ẹnìkan ò sì mọ̀. Ọlá ìyá náà lọ sọ wá di nǹkan. Tó bá ń bẹ nísìn. Àwọn bọ́n ti ní ti kú ọ̀lẹ́ nísìn. Wọ́n jẹun kí àwọn bá tó wá. Gbogbo tẹ̀sán ń yé àwọn bàbá. Ìbínú ọ̀gbọ́dọ̀ lọ́dọ̀ yín mọ́. Gbogbo ọmọ tí wọ́n bá ti mú wá. Èyí tó dáa o. Àdéhìí tí ò dáa o. Gbogbo wọn náà lẹ́fẹ̀ kó dáa. Ọlọ́run bù àṣírí yín. Yóò bá àtọ́ ti yín náà. Ọlọ́run nẹ́bí iwájú Ọlọ́run. Àwọn àfáà táwọn bá dákọ̀. Àwọn àfáà wa pọ̀. Ẹni tí bá ti bínú àfáà kan. Kò ní lójú ìbèrè pé yóò wá lẹ́yìn. Ẹni tó náà sì gbé síta. Ẹni tó wá bá mi rí. Ẹni tó wá bá àǹfà rí. Tó ní ẹ̀fì kí òun ṣe yẹ̀yẹ́ ni. Ẹ̀fì kí òun ṣe yẹ̀yẹ́ ni. Ẹ̀fì ni gbogbo àwọn tẹ̀ ń tẹ̀lé yìí. Gbogbo àwọn tẹ̀ ń tẹ̀lé yìí. Mi sì mọ àwọn tẹ̀ ń tẹ̀lé. Àwọn bá sì mọ àwọn tẹ̀ ń tẹ̀lé. Tóbi máa láyé. Àfa mi. Àfa mi. Má bàbá wa miskin bi láì. Ọba wa miskin bi láì. Ṣé wo ní kíjì pa? Bá ń dó mọ̀. Gbogbo wọn pátálà bá àfa. Tí wọ́n bá máa bú wa láwọn èèyàn. Tí wọ́n bá máa bú àwọn àfa láwọn èèyàn. Àwọn ò ní rọ́nà lọ. Wọ́n máa gbọ́ nínú àyà. Àwọn gbọ́dọ̀ fáyà ní ọ̀dọ̀ bàbá wa yìí. Wọ́n náà gbọ́dọ̀ fáyà. Wà máa há dùn mẹ́ àlèṣẹ́lẹ̀ Wọ̀lọ́ ànàúzà ká nàbí yóò mú tọ̀ àrùn. Ibà nàbí náà wọ́n bù. Ànàbí náà wọ́n bù. Agbada yín láà máa kó. Àti gbogbo àwọn bàbá tá a dákọ. Àti gbogbo àwọn bàbá tá a dákọ. Àti bàbá Mudiru. Àti bàbá Mudiru. Gbogbo yín pátá. Gbogbo yín pátá. Ṣé má gbogbo àwọn àmì náà ṣe Adam? Ṣé má gbogbo àwọn ṣe Adam? Àfẹ́mi ò ní fojú kẹ́mi kí ẹ lu ẹnìkan. Àwọn ò ní fojú jẹ ẹnìkan.
ọ̀nà tí máa bá wa bí àgbà wọn láti mọ̀ dá gbogbo wọn lápapọ̀. Gbogbo wọn lápapọ̀. Àfáà bàbá ni wọ́n jẹ́. Ìmọ̀ mùdárí sùlẹ̀ àwọn. Ìmọ̀ mùdárí sùlẹ̀ àwọn. Gbogbo àwọn àfáà lábì ìdá. Àti gbogbo wọn. Gbogbo wọn pátá. Àbáríkà àti wọn làwa ń wá. Àbáríkà àti wọn làwa ń wá. Àwọn látara yín. Àbílẹ̀ bàbá máa jẹ́ àwọn olùs àwọn bàbá náà tọrẹ fún yín. Àwọn ọmọpá ní ilé láyé. Àwọn ọmọpá wọn nílé láyé. Ẹyin lẹ tọrẹ rẹ fún wọn. Àwọn ọmọpá máa ro jẹjẹ. Àwọn ọmọpá wọn máa ro jẹjẹ. Àwọn ọmọpá ti rí yìnyín. Àwọn ọmọpá ti rí yìnyín. Àpò gbogbo àfàlẹ. Gbogbo àfà ti bẹ̀rẹ̀ ní pátá. Gbogbo àfà ti bẹ̀rẹ̀ ní pátá. Òlà àfà bàbá. Kòsí lé àfà tí ilé wọ. Kòsí l ẹ ní ra búrú lọ́nà ẹ ní ṣíṣe lọ́nà o bẹ́ẹ̀ sì máa ń ṣe àwọn bá máa ń wò ó ẹlòmí ó sì kù sí ìgbà tí wọ́n ò sí láàyò ní ọgbà ìta wà ń bẹ́ẹ̀ gbogbo ọjọ́ tẹ̀ bá rìn ẹ ní sí rìn gbogbo àwọn tàjọ́ máa kéwú náà ọlọ́run ní dààmú wa a ní ra búrú gbogbo àwọn afáà tá a ṣàdúrà fún náà gbogbo àwọn afáà tá a ṣàdúrà fún náà gbogbo wọn pátá ọlọ́run ní já wọn bọ́ súrà tó lè fà àti à. Ọmọ tèmi náà ti wá bẹ ilé wọn. Ọmọ ta àwọn abẹ́rẹ́ tán bẹ ilé wọn. Nígbà tí ọba fi dọ̀la. Nígbà tí ọba fi dọ̀la. Ọba àwọn kó ma. Ọba àwọn kó ma. Ọlọ́run dákun. Ọlọ́run dákun. Má lè lọ́dẹ̀dẹ̀ yín o. Má lè lọ́dẹ̀dẹ̀ yín. Ìjọ tó sọ tó lẹ́yìn lòun fẹ́. Nígbà tó lẹ́yìn àwọn fàlà wọn fẹ́. Àwọn kan fẹ́ ìpínlẹ̀ ó ti wá lọ fẹ́ ẹni báyìí. Ó ti wá lọ fẹ́ ẹni báyìí. Àwọn ọlọ́run gan ló dá. Àwọn bá kan lọ́run gan ló dá. Gbogbo tá a máa rí lára yín tí mo wà máa dùn. Gbogbo tá a máa rí lára yín tí mo wà bọ́ máa fi dùn. Kò ní yá àgbà lọ́dọ̀ yín. Ọlá tẹ̀lé ṣe lé ní wọn. Iná àwọn bàbá dùn. Iná àwọn bàbá dùn. Ìjà kan àwọn bàbá tí wọ́n á tọrọ. Ìdé yìí jó ti fẹ́ yín. Ìjọ tẹ̀ ti fẹ́ rárá àwọn òde ibi rí. Àbẹ̀rù mi wá dùn. Iná àwọn bàbá wá dùn. Kó máa búrú àwọn ni. Ìwà gbọ́dọ̀ gbọ́n tí ó dùn má mi. Ìyẹn gbọ́dọ̀ gbọ́ tó dùn máa bàbá. Káwọn máa dúpẹ́ fún yín. Ẹ bá mi tọ́jú ẹ̀. Ẹ bá máa bá tọ́jú ẹ̀. Àmọ́ àkànlẹ́ mo tó wá fẹ́ tọrọ fún wọn.